Ta nìyẹn o? Àwa ni o ìyá. Ẹ máa wọlé bọ̀ ẹ̀yin ọmọ mi. Ẹ káàárọ̀ ìyá wa, ẹ káàárọ̀ bàbá wa. Ẹ káàárọ̀ o, ṣé dáadáa lẹ jí? Dáadáa la jí, ẹ ṣeun. Elédùmarè á máa ṣọ́ yín o, ẹ ò sì ní ṣubú dànù láṣẹ Ìdùmarè. Àmín o ìyá wa. Ṣé ẹ ti ń palẹ̀ mọ́ àwọn ẹrù yín? Ohun tí à ń ṣe lọ́wọ́ náà nìyẹn bàbá wa. A tiẹ̀ fẹ́ béèrè iye ọjọ́ tí a ó lò lọ́dọ̀ ìyá àgbà. Gbogbo ìsinmi ọlọ́jọ́ gbọrọ yín pátá ni ẹ ó lò lọ́dọ̀ ìyá àgbà. Ọpẹ́ o. Fún ìdí èyí ẹ kó gbogbo ẹrù tí ẹ ó lò pátá fún ìsinmi náà. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti kó àwọn ìwé yín dání o kí ẹ lè ráyè láti máa kà wọ́n. A ti gbọ́ ìyá, a ó ṣe bí ẹ ti wí. Táíwò, má gbàgbé láti mú ẹ̀bùn tí o pèsè fún ìyá àgbà dání o. Kí ẹ̀yin méjèèjì rí dájú pé ẹ pa iná inú yàrá yín bí ẹ bá ti ń jáde o. Ẹ má sì ṣe gbàgbé láti fi omi ṣan ilé ìgbọ̀nsẹ̀. Kí ẹ sì rántí láti tẹ́ ibùsùn yín. A ó ṣe bí ẹ ti wí ìyá wa. Ẹ yára jẹun o. Ṣé ẹ mọ̀ pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kì í ṣe kékeré lÉkòó? A ti gbọ́ bàbá. Wàhálà súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí gan-an tojú sú mi. A mọ̀ pé àwọn ìjọba wa mọ ohun tó yẹ kí wọ́n ṣe. Wọ́n kàn ń díbọ́n ni. Kò yé wọn, yóò yé wọn lọ́la. Àṣírí wo ló wà láàrin ẹ̀yin àti Táíwò ọmọ yín? Ọ̀rọ̀ awo ni, ọ̀gbẹ̀rì sì ni ìwọ. A kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ awo lójú ọ̀gbẹ̀rì. Kò burú, ẹ ṣáà fún àwa náà gbọ́ o. Rárá o, n kò ní sọ fún ọ. Ṣáà farabalẹ̀. Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ sì ń bọ̀ wá fojú hàn ní gbangba. Inú mi dùn púpọ̀ pé ọ̀dọ̀ ìyá àgbà ni a ti máa lo ìsinmi ọlọ́jọ́ gbọọrọ wa. Báwo ni inú rẹ kò ṣe ní dùn nígbà tí o mọ̀ pé oúnjẹ rẹpẹtẹ ni ìyá àgbà yóò máa fún wa jẹ? Kí ló dé tí ó jẹ́ oúnjẹ nìkan ni ìwọ máa ń rántí tiẹ̀? Ṣé o ti gbàgbé àwọn àlọ́ onítàn àti òwe tí ìyá àgbà máa ń pa fún wa ni? Bẹ́ẹ̀ ni, o ò parọ́, ṣùgbọ́n mo máa ń gbádùn ìkọ́kọrẹ́ ẹlẹ́ja tí ìyá àgbà máa ń sè fún wa gan-an ni. Mi ò lérò pé wọ́n lè rí iṣu ewùrà tí wọn yóò fi ṣe ìkọ́kọrẹ́ ní Ọ̀ṣun o. Ṣé o mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n wà báyìí? Bàbá wa máa ń sọ pé kò sí bí ohun gbogbo ṣe lè dí tó tí àwọn Ìjẹ̀bú kò ní wá ọ̀nà láti ṣe ìkọ́kọrẹ́. Bó ṣe rí gan-an ló wí yẹn, ṣùgbọ́n jẹ́ ká máa wò ó bọ̀ ná. Ṣé ẹ kò gbàgbé àwọn ohun ìṣeré yín? Èmi ò kó tèmi dání o. Ìdí ni pé ìyá àgbà máa ń ní ọmọdé púpọ̀ lẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọdé yìí sì lè ba ohun ìṣeré mi jẹ́ tàbí kí wọ́n dọ̀tí rẹ̀. Bẹ́ẹ̀ ni, o ò parọ́, ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń fi fúnni nítorí Yorùbá bọ̀ wọ́n ní òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Ìwọ jẹ́ kí a wò báyìí, bí ohun kan bá ṣẹlẹ̀ tí èyí kò sì fún wa ní àǹfààní láti ra ohun ìṣeré fún ọ. Ṣé kò ní wù ọ́ láti gba tàwọn ọ̀rẹ́ rẹ kí ẹ jọ fi ṣeré? Bẹ́ẹ̀ ni, màá fẹ́ kí wọ́n kó tiwọn wá ká jọ fi ṣeré. Ẹ ṣeun púpọ̀ ìyá fún ìmọ̀ràn yìí. Kí ni ìtumọ̀ òkè òkè lọ́wọ́ afúnni ń gbé? Ìtumọ̀ òwe yìí ni pé ẹnikẹ́ni tó bá ń fún èèyàn lẹ́bùn tàbí tó bá ń ṣe ìtọrẹ àánú kò lè ráhùn láéláé. Ó ti wá yé mi báyìí. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin ọmọ mi, ẹ máa rántí pé bí ọmọ tálákà kò bá yó, ọmọ olówó kò lè ròde ẹmu. Èyí ni kí ẹ máa ní lọ́kàn bí ẹ bá dàgbà. Tí ẹ tójú bọ́ kí ẹ rí i dájú pé ẹ ń fún ẹnikẹ́ni tí ẹ bá pàdé ní ohun tí ó tọ́ sí wọn. Yálà ètò ẹ̀kọ́, oúnjẹ, ìfẹ́ tàbí nípa ètò ìṣètọ́jú. Ìyá, kí ni ẹ lérò pé mo lè rà fún ìyá àgbà níwọ̀n ìgbà tí Táíwò ti mú ẹ̀bùn tirẹ̀ dání fún wọn? Èyí kì í ṣe ìdíje ìfúnnilẹ́bùn. Bí o kò bá ra ẹ̀bùn fún ìyá àgbà kò sóhun tó burú níbẹ̀. Ìyá àgbà kì í ṣe ọmọdé. Ohun mi kì í ra nǹkan dání fún wọn nítorí ọ̀pọ̀ ìgbà tí wọ́n bá wá kí wa ni wọ́n máa ra nǹkan lọ́wọ́. Èmi kò sì tíì fún ìyá àgbà lẹ́bùn rí. Táíwò, má ṣe fi Kẹ́hìndé rẹ́rìn o, nítorí ọ̀rọ̀ wà nínú ohun tí ó sọ. Kí wá ni o fẹ́ rà báyìí? N kò mọ ohun tí mo tiẹ̀ lérò ni pé bóyá kí n ra iṣu ewùrà nítorí Táíwò ní ìyá àgbà lè má rí iṣu ewùrà rà ní Ọ̀ṣun tí wọ́n wà. Ó dá mi lójú pé ìyá àgbà yóò ní iṣu ewùrà nílé, ṣùgbọ́n àbá tí ó dára ni bí o bá ra òmíràn dání fún wọn. Ṣé òun ni oúnjẹ tí ìyá àgbà fẹ́ràn jù ni? Mi ò rò bẹ́ẹ̀. Mo wòye pé ìyá àgbà fẹ́ràn ẹ̀kọ àti ẹ̀fọ́, mọ́ínmọ́ín tàbí àkàrà. Ìyá àgbà tún fẹ́ràn ẹ̀wà. Ìyá àgbà tún fẹ́ràn èkuru. Èkuru ni wọ́n fi bọ́ àwa dàgbà. Ìdí nìyí tí a fi lérò pé èkuru yóò wù lórí wa. N kò ní àyè oúnjẹ kankan, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà mo máa ń gbádùn àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Bàbá, mi ò nílò láti béèrè irú oúnjẹ tí ẹ fẹ́ràn jù nítorí èyí kò ṣàṣòjì sí wa. Kò burú, ṣùgbọ́n ẹ máa rántí pé oúnjẹ tí ènìyàn yóò jẹ pẹ́, a kì í kánjú jẹ ẹ́, nítorí Yorùbá ní a kì í fi wàdùwàdù lólé ayé. Ẹ káàbọ̀ ẹ̀yin ọkọ mi. Èjìrẹ́ ará ìsokùn, ẹdun jọ bí ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Ọ̀kan bá bí méjì ló wọlé tọ̀ mí wá, wínwínrín lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ìyá àgbà, ó ti pẹ́ púpọ̀ tí a ti ń fojú sọ́nà láti rí yín. Bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tèmi náà ẹ̀yin ọkọ mi. Àárò yín ti sọ mí, ó ṣe díẹ̀. Ẹ kúlé màámi, ìyá àgbà, ẹ kújọ́ mẹ́ta. Ẹ káàbọ̀, ẹ kú ìrìn, ṣọ́kọ̀ ò jepo o. Ẹ káàbọ̀ o ẹ̀yin ọmọ ìyá àgbà. Ẹ wá lo ìsinmi ọlọ́jọ́ gbọọrọ yín. Inú ìyá àgbà yóò dùn láti rí yín o. Wọ́n ti ń jẹ lẹ́nu tipẹ́ pé ẹ ó wá bẹ̀ àwọn wò. Ìyá àgbà, ẹ̀yin lẹ kú àlejò o. Ẹ ṣeun o ìyá Bísí. Ẹ má ṣe gbàgbé láti sọ fún àwọn ọmọ yín àti àwọn ọmọ tí ń gbé láyìíká yín pé kí wọ́n yọjú sí mi ní àsìkò tí òṣùpá alẹ́ bá yọ o. Kò burú ìyá. Wọ́n ti ń jẹ́ lẹ́nu tẹ́lẹ̀ pé ìgbà wo ni kí àwọn wá bá ìyá àgbà láti gbọ́ àlọ́ onítàn. Níbo ni bàbá àgbà wà? Bàbá àgbà wà ní agboolé kejì. Wọ́n ń sọ̀rọ̀ nípa ìlú Yorùbá. Wọn ò ní pẹ́ padà sílé. Ṣé ẹ mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni bàbá àgbà? Kí ni ìtumọ̀ ìlú mọ̀ọ́ká ìyá àgbà? Wọ́n jẹ́ gbajúmọ̀ láàrin ìlú. Ìdàgbàsókè àti ìlọsíwájú ìlú ló sì jẹ wọ́n lógún. Kí lẹ fẹ́ jẹ lálẹ́ òní ìyá àgbà? Má ṣe yọnu aya mi. Ọ̀rọ̀ àwọn Èjìrẹ́ ni mo ti ń rò látàárọ̀. Bóyá kí n ṣe ẹ̀wà. Ọpẹ́ o, ẹ̀wà ni a máa jẹ lónìí. Ìyá àgbà, ṣé ẹ máa dín dòdò sí i? Bẹ́ẹ̀ ni o ọkọ mi. Bí kò bá sí dòdò ńkọ́? Ẹ ò jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ àkẹ́bàjẹ́ yìí. Ẹ ṣáà máa dààmú ìyá àgbà nínú ìsinmi ọlọ́jọ́ gbọọrọ yìí o. Ẹ fi wọ́n sílẹ̀ o. Bóyá lo mọ bí àárò wọn ti ṣe ń sọ mí sí. Ẹ̀yin ọmọ, ṣé ẹ mọ orin tí mo fẹ́ràn jù? Orin yìí ni ìyá yín máa ń kọ nígbà tí wọ́n lóyún yín. Èwo nínú rẹ̀ ìyá? Nítorí wọ́n ti kọ́ wa lórin tó lé ní 10. Mo mọ̀ dájú pé láti inú oyún ni ẹ ti mọ orin tí mo fẹ́ kọ yìí. Bàbá àgbà ti dé. Ẹ kúlé bàbá àgbà. Ẹ̀yin Èjìrẹ́ mi, ẹ káàbọ̀. Ṣé àlàáfíà lẹ wà? Bẹ́ẹ̀ ni, àlàáfíà la wà bàbá. Ẹ̀yin méjèèjì máa ti dàgbà sí o. Ó dá mi lójú pé ẹ ó ti mọ bí wọ́n ṣe ń gbé ẹsẹ̀ ijó ju bí ẹ ṣe wà ní ọdún méjì sẹ́yìn lọ. Ṣé ẹ sì rántí àwọn oríṣiríṣi ijó tí mo máa ń kọ yín àti àwọn ohun tí mo máa ń fi ìlù sọ?
Bẹ́ẹ̀ ni bàbá, a máa ń ṣe ìdánrawò lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí a bá wà pẹ̀lú bàbá wa nílé. Ó yá, ẹ jẹ́ kí n wò bóyá ẹ mọ ohun tí mo fi ìlú yìí sọ. Ẹ káre láé, orin yín pé púpọ̀. Ǹjẹ́ ẹ lè sọ ohun tí mo fi ìlú náà sọ? Ọwọ́ mi méjèèjì máa fi gbé o. Ọwọ́ mi méjèèjì máa fi gbé. Ọwọ́ mi méjèèjì máa fi gbé o. Ọwọ́ mi méjèèjì máa fi gbé. Èmi ò lè fọwọ́ kan gbébejì o. Èmi ò lè fọwọ́ kan gbébejì o. Ọwọ́ mi méjèèjì máa fi gbé o. Ó káre láé, ọmọ mi. ẹ jẹ́ kí gbogbo wa wọlé láti lọ jẹun. ẹ jẹ́ kí n bá yín gbé ẹrù yín wọlé. ẹ má ṣe ìyọnu ìyá àgbà, a ó gbé àwọn ẹrù náà bí a bá jẹun tán. ẹ ṣeun. Ìyá àgbà, ẹ sọ ìtàn ìdí tí imú ìjàpá fi kéré fún wa. Ṣé ìtàn yìí kìí sú ìwọ ni? Ìyá àgbà, ẹ sọ ìtàn ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ míì fún wa jàre. ẹ má bá ara yín jà, wọn ò sọ ìtàn lárinrin kan fún yín. mo sì gbàgbọ́ pé inú yín yóò dùn lẹ́yìn ìtàn náà. Ẹ ṣé púpọ̀ ìyá àgbà. Ìyá, kí ẹ tó bẹ̀rẹ̀, mo ní ẹ̀bùn kékeré kan fún yín. Ẹ gbà ìyá, kí ẹ yẹ̀ ẹ́ wò. èmi nìkan tán. o ṣeun ọkọ mi. ó mú mi rántí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ọ̀jọ̀gbọ́n Sophie Olúwọlé lónìí. akíkanjú obìnrin takuntakun, ọ̀jọ̀gbọ́n tí ń pọ̀jọ̀gbọ́n ránṣẹ́ nì. ó jẹ́ ògbóǹtagì agbáṣà Yorùbá lárugẹ. báwo ni ìbá ṣe dùn tó ká ní ọ̀rẹ́ mi yìí jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. bóyá àṣà àti ìṣe wa kò ní kojú ìṣòro tí ń kojú lọ́wọ́ báyìí. ó ṣe púpọ̀ Táíwò. àlọ́ o. Àlọ́. ẹ sọ̀rọ̀ sókè àbí inú yín kò dùn ni. àlọ́ o. Àlọ́. ní ìgbà kan ní ilẹ̀ Yorùbá, àwọn àǹjọ̀nú, ẹranko àti ènìyàn ni wọ́n jọ ń gbé papọ̀. ní ìgbà náà, ìtàn fi yé wa pé bí ènìyàn ni àwọn ẹranko rí, èyí sì fún wọn ní àǹfààní láti máa wá àwọn èèyàn lọ sí abúlé wọn. ohun tó ya àwọn ẹranko yìí lẹ́nu ni àwọn arẹwà obìnrin tó wà láàárín àwọn ènìyàn. òótọ́ ni gbogbo ènìyàn gbà pé àwọn obìnrin Yorùbá ló rẹwà jù nítorí àwọn ni Olódùmarè kọ́kọ́ dá sí ilé ayé. ọ̀pọ̀ ìgbà tí àwọn ẹranko àti àǹjọ̀nú bá bẹ ènìyàn wò, wọ́n máa ń ṣàkíyèsí àwọn arẹwà obìnrin tí wọn yóò fi ṣaya. àwọn babaláwo àti àwọn oníṣègùn nìkan ni wọ́n mọ ọgbọ́n tí àwọn ẹranko yìí ń dá, wọ́n sì ń gbìyànjú láti dá wọn lọ́wọ́ kọ́. ọmọbìnrin arẹwà kan ń gbé ní ìlú Àjàsà. òdú ni arẹwà yìí, àtènìyàn àti ẹranko pẹ̀lú àwọn àǹjọ̀nú ni wọ́n ń dá a mọ̀. ohun tó mú ẹwà Ọlájùmọ̀kẹ́ lékenkà ni pé bí àwọn ọkùnrin afọ́jú bá ti fi ojú kan Lájùmọ̀kẹ́ ni ojú wọn yóò là. àwọn òbí Ọlájùmọ̀kẹ́ gbìyànjú láti kọ́ ọ ní ẹ̀kọ́ ìbọ̀wọ̀fágbà àti ìwà ìrẹ̀lẹ̀, ṣùgbọ́n pàbó ni gbogbo ìgbìyànjú wọn já sí. ẹwà Jùmọ̀kẹ́ kó sí i lórí, ó sì ń fi ẹwà náà yangàn fún aráyé rí. èyí mú kí ó gbé ìgbéraga wọ̀ bí ẹ̀wù tí àwọn òbí rẹ̀ fi lérò pé kò lè rí ilé ọkọ gbé. onírúurú ọkùnrin ni wọ́n wá láti ọ̀nà jíjìn réré kí wọ́n lè fi Jùmọ̀kẹ́ ṣaya, ṣùgbọ́n Jùmọ̀kẹ́ kọjú gbogbo wọn sóòrùn alẹ́. èébú ni Jùmọ̀kẹ́ ń bú gbogbo wọn. omi tútù ló ń dà sórí àwọn ọkùnrin tó ga nígbà tó ń da omi gbígbóná sórí àwọn ọkùnrin kúkúrú. àtolówó àti tálákà tó kẹnu ìfẹ́ sí Jùmọ̀kẹ́ ló fi wégi. ní ìgbà kan, ó bu ẹnu àtẹ́ lu ọkùnrin kan. bí ọkùnrin yìí ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, ohun tí Jùmọ̀kẹ́ ń tẹnumọ́ ni pé ó tòṣì ní ọkùnrin náà. ó ní kí ó wá ẹgbẹ́ rẹ̀ síwájú nítorí ẹlẹ́gbẹ́mẹgbẹ́. ọ̀rọ̀ yìí tojú sí ìyá Jùmọ̀kẹ́, kò sì mọ ohun tí ó lè sọ sí ìṣẹ̀lẹ̀ náà. ní ọ̀sán ọjọ́ kan, Jùmọ̀kẹ́ ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà aginjù àwọn ẹbọra tó ń jẹ́ Akeke. níbí ni ó ti pàdé ọkùnrin amọ́lẹ́wà àgùntàṣọ́lò kan. ọkùnrin yìí síngbọnlẹ̀, ó sì dùn ún wò lójú. ó wí fún Jùmọ̀kẹ́ pé orí lorúkọ òun. ọkùnrin náà dùn ún wò débi pé Jùmọ̀kẹ́ kò mọ ìgbà tó mú ọkùnrin yìí lọ sọ́dọ̀ àwọn òbí rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà, láì mọ ibi tí ọmọkùnrin náà ti wá. nítorí ọmọkùnrin yìí kì í ṣe ọmọ ìlú Àjàsà,
ó ní ọ̀nà jíjìn rere ni òun ti wá. Àwọn òbí Jùmọ̀kẹ́ fárígá pé àwọn kò lè fọwọ́ sí ìgbéyàwó yìí nítorí àwọn kò mọ ẹyẹ tó ṣu ọmọkùnrin náà, ṣùgbọ́n Jùmọ̀kẹ́ yarí kanlẹ̀ pé àfi dandan kí òun fẹ́ orí. Bí bẹ́ẹ̀ kọ́, òun kò ní fẹ́ ọkùnrin kankan láyé. Lẹ́yìn tí wọ́n ṣe ìgbéyàwó, ọkàn Jùmọ̀kẹ́ kò balẹ̀ mọ́. Ó fẹ́ mọ ibi tí ọkọ rẹ̀ ti wá. Ní ọjọ́ kan, Jùmọ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ní yọ ọkọ rẹ̀ lẹ́nu pé àfi dandan kó mú òun lọ sí ilé wọn. Nígbà tí ìyọlẹ́nu yìí pọ̀ jù, orí gbà láti mú lọ sí ìlú rẹ̀. Ó sì rán létí pé ìlú jíjìn rere ni òun ti wá o. Bí wọ́n ṣe ń dé ibùsọ̀ kọ̀ọ̀kan ní orí ń rọ Jùmọ̀kẹ́ kí ó padà nítorí òun nìkan ni òun fẹ́ yọjú sí àwọn ènìyàn òun. Ṣùgbọ́n Jùmọ̀kẹ́ kọ̀ jálẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ọkọ rẹ̀. Gbogbo ibi tí orí bá wọ̀ ni Jùmọ̀kẹ́ ń tẹ̀lé. Bí wọ́n ṣe dé ẹnubodè àwọn ẹbọra ìlú Akeke, orí sọ apá rẹ̀ sílẹ̀. Ẹ̀rù bá Jùmọ̀kẹ́. Nígbà tí ara rẹ̀ balẹ̀, ó béèrè lọ́wọ́ orí ìdí tí ó fi ṣe ohun tó ṣe. Ọkọ rẹ̀ ní òun yá apá náà ni, òun sì ní láti dá a padà. Bí wọ́n ṣe ń tẹ̀síwájú ni ó ń sọ àwọn ẹ̀yà ara rẹ̀ tó kù sílẹ̀. Ìgbà yìí ni ó tó yé Jùmọ̀kẹ́ pé yíyá ni orí yá gbogbo ẹ̀yà ara rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní kọrin. Orí orí o, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí orí o, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí o lápá, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí o lẹ́sẹ̀, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí o lápá, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí o lẹ́sẹ̀, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí orí o, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí orí o, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí o lápá, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Orí o lẹ́sẹ̀, Ọlájùmọ̀kẹ́ ń lọ, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ń lọ. Nígbà tó dá gbogbo ẹ̀yà ara tó yá padà ní ibùdó kọ̀ọ̀kan tó ti yá wọn, ohun tó wá kù lára rẹ̀ ni orí. Ní ìgbà tí à ń sọ yìí, orí ti dé ìlú rẹ̀. Èyí ni ìlú àwọn àjọ̀nú. Orí rẹ̀ ń fò kiri láìsí ara. Ní ìlú yìí, orí nìkan ni àwọn olùgbé ibẹ̀ ní, wọn kò ní ara. Bí Ọlájùmọ̀kẹ́ ṣe rí èyí, ó pariwo, ó sì fẹ́ sá padà lọ sí ìlú àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn àjọ̀nú tí kò ní ara yìí mú un mọ́lẹ̀, wọ́n sì gba gbogbo ẹ̀yà ara rẹ̀. Ó wá kù orí nìkan tí Jùmọ̀kẹ́ ní. Ẹ̀yin ọmọ mi, ẹ̀kọ́ wo ni ẹ rí kọ́ nínú ìtàn yìí? Jùmọ̀kẹ́ kò ní sùúrù. Jùmọ̀kẹ́ ní ìgbéraga yìí ló ṣe okùnfà ikú òjijì fún. What's on Jùmọ̀kẹ́? Orí yín pé ẹ̀yin ọmọ mi, ẹ̀kọ́ tó fojú hàn gedegbe ni pé gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà. Ó dàárọ̀ o, ẹ̀yin ọmọ mi. Ẹ̀yin òbí, ẹ má ṣe gbàgbé láti máa kọ́ àwọn ọmọ yín ní àlọ́ tí yóò máa kọ́ wọn ní àwọn ìwà ọmọlúàbí.